ṣe ẹ́ lólówó Alowonle ẹ̀dá ló ṣe ẹ́ lálájẹ́ gbogbo èèyàn tí gbókìkì rẹ̀ orí ló ṣe ẹ́ lólówó ọmọ rájí bẹ nílé ní àbúrò òde bàbá fatia bàbá kamali máa bọ̀ nígbà àjèjì àbùkù oníkan wọn ò ní ká àbùkù òkú ọdún òkú ayẹyẹ orí ká ọdún ìwọ tó ṣe tọdún yìí ló ṣe tẹ̀mí ìsìláyà aláwùrọ̀ bí ó wá níjó kánjú kú ìwọ oníbùrìbùrì kó báwọ dídú ẹ̀sìn ọmọ aláyé onífẹ̀gbà fún ọ ló ń jẹjẹ bàbá fatia bàbá kamali máa sàmì àṣẹ àbùkù oníkan wọn ò nílùgbàdì àìsàn ọ̀rẹ́ rẹ̀ ọmọ ọba ọpọ́ olúwa lónìí wọ́n mọ̀ kí ọ ní gbèdégbè ẹ̀jọ́ ó ní sáré báwọ̀ délé bàbá tó bí ọlọ́mọ ẹgbàmọ́ nísàbí ọmọ agbóhùngbàkàlà ọmọ womúwomú ròmú lòrò ó kúkú ké ọmọ nàmùnàmù lòrò ó kù orò tí ò ké wọ́n mú omi yóò sì ìdẹni ẹ̀bọ̀rá lé bàbá tó bí ọlọ́mọ nurudeen máa gbọ́ mọ̀jẹ́ fẹ́ mọ̀ kínú pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gbàgùrá ní í ṣe lé o gbàgùrá ní pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ yàn tí ó rebẹ̀ kó mọ́ sọ àfihàn ọmọ ọ̀dọ́ àgà ọmọ olúkúboge ọmọ arìnàkóró tí wọ́n ń pèlè àwọn bàbá rẹ̀ ọmọ ayélédì ìlérò tí ń ké wéèwé tí ò gbọ́dọ̀ buni jẹ ọmọ ajágbe májà kàn níran bàbá tó bí ọlọ́mọ ọmọ afàmáfàkè máa gbọ́ dídùn ẹnu mi a kì í fa kéhàn lé ìdò òjò wá ní rọ̀rọ̀rọ̀ kó gbélé odò òjò tó bá rọ̀ nílé ìdò bí ó gbàgbàdo lébè agbésù nínú oko ọmọ bónílé òsùn kápẹ́lẹ́ ń kùlé rẹ̀ títí bó pẹ́ títí oorun agbónílé lọ èmi ò kúkú mọ̀ kó lè yé èèyàn nílé bàbá tó bí ọlọ́mọ àgéjalè ó sì jẹ́ sílé bàbá tó bí ọlọ́mọ béèyàn bá kéwú nurudeen máa gbọ́ dídùn ẹnu mi kó ṣàlùwàlà lẹ́sẹ̀ rẹ̀ ń ṣẹ̀jẹ̀ ẹni máa jọba ń gbàgùrà ámọ́mi ìdí ọ̀ṣun awẹ́dẹ́wẹ́mọ́ ọmọ alájá dúdú iléèdò tí dùn wéèwé tí ó sì gbọ́dọ̀ buni jẹ tí wọ́n pèlè bàbá tó bí ọlọ́mọ nurudeen ọlálẹ́kan ọmọ rájí ó ti wá sọdún èyí náà ọ̀rẹ́ rẹ ló ṣe tẹ̀ ní ìsìn ó ní pẹ́pẹ́ lọ́mọ òun ṣe nílé àárọ̀ gbèrògùn gbódù kí kọ́jú kú lọ́lẹ̀ elédùnmarè ò ní kọ́jú kú ìwọ máa bẹ̀ràn ọ̀bẹ níbẹ̀ṣu àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀nà àfẹ́pà lọmọ aráyé ń fẹ́ ná ọmọ aráyé ò ní fọ́ ọ̀pá ọ̀dà tọ́kì yìí dá wọn owó ò ní wọ́n ẹ̀ ọlálẹ́kan ọ̀dà omi kì í dólókun ọlá ò ní wọ́n ó tún wá sọdún èyí ná ó ṣe tẹ̀lé ìsìn tówó tọmọ tàìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ tọ́ba níta ló ń dá bí ẹ̀dùn tọ́ níta ló rọ̀ bí òwe àdùfẹ́ ọmọṣẹ́wà lèmi jẹ́ lúmọ̀ọ́rọ́ ni mí lúmàṣọ àjàngbòrò ẹ̀gbá ni mí wọlé ṣàbí ọmọ gbòǹgbò àkàlà ọdún rẹ̀ ló màmá dé Alowonle ọdún rẹ̀ ló màmá dé o ìwọ má ṣọdún bàlújẹ́ ọdún rẹ̀ ló màmá dé.